University of Colorado. Sori Kiko ati Mimo Isiro pelu PhET simulation ti a se agbekale re lati University of Colorado ni ede Yoruba. Mo fe ko ile ti agbegbe re yo je 25. Agbegbe ninu isiro tumo si eyi ni awon eleyinbo npe ni area ti mo ba fe ko aworan ti agbegbe re yo je 25. Ma wa si abenbi lati wa gbe ohun ikole ti mo ma lo o ti di 5 ni gigun 2 ni bu ti mo ba ka agbegbe to wa ninu re o ma je 10 eje n tun ko si ko ti pe 25 ni gigun o ti je 5 ni bu o ti je 4 ko ti pe 25 eje ki n ko si o ti je 5 ni ona 5 ti mo ba wo agbegbe to wa ninu re o ti je 25 e je ki n gbe yewo boya mo ti gba mo gba o mo le wo eyi to kan won ni ki n ko aworan ti agbegbe re yo je 20 e fi eleyi e fi se ise amurele ona igbalode ti a le fi ko ati mo isiro pelu PhET simulation sori kiko